sí ẹnìkankan lẹ́yìn Atiku mọ́ nípìnlẹ̀ Rivers, Fubara fọwọ́ sọ̀yà. Gómìnà ìpínlẹ̀ Rivers Nalaye Fubara ti sọ gbangba-gbàǹgbà pé gbogbo àwọn ìkàn tó ń tẹ̀lé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí Alhaji Atiku Abubakar nípìnlẹ̀ Rivers ni wọ́n ti kúrò lọ́dọ̀ rẹ̀ báyìí. Ó ní gbogbo wọn ni wọ́n ti tò sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sì ṣetán láti ṣiṣẹ́ fún sáà kejì rẹ̀ lọ́fíìsì. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé olóṣèlú kan tó wáyé láìpẹ́ yìí ní Fubara ti dárúkọ àwọn ìkàn ọ̀hún. Lára wọn ni alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tẹ́lẹ̀ rí Uche Secondus, ìgbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè yìí Austin Okpara, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Rivers Celestine Omihia àti mínísítà fún ìrìnkèrindò lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ Abie Sekibo. Fubara ní gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ti fọwọ́ sọ̀yà pẹ̀lú òun láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu, ibi tó bá sì lọ ni àwọn ṣetán láti tẹ̀lé lọ. Fubara fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun ti fojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan látàrí bí òun ṣe pinnu láti gbárùkù ti aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n ìpinnu òun kò lè yẹ̀ rárá nítorí ọmọ ẹgbẹ́ òṣèlú APC kanlẹ̀ lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀.